àrẹ̀mọ tó fẹ́ náwó ni kò tí ẹ lè náwó eléyìí eléyìí máa náwó oya access ni mo lò mo mọ̀ lórí double zero three four 77739 bàbá báǹkì nìyẹn tí ò bá ti dá ìwọ gan ò dá nìyẹn ọgbẹni olówó lọ mo ní gtb 114738 mi ò ṣe nígbà orin ló sọ mí di nǹkan ìlú náà ni èdè ló sọ mí di èèyàn láyé wọn fọwọ́ tọ́ mi sí sàbẹ̀ orin ló sọ mí di nǹkan kẹsì èdè ló sọ mí di èèyàn láyé mo mà dúpẹ́ fọlọ́hún ọ̀gbọ́n ṣoṣo tá a bá dágbo paṣo èmi ni máa ń ṣe ẹ́ lálejò mo tún wá ń kọrin òtún fẹ́ kí n fún ẹ lọ́wọ́ alágbèlà méjèèjì ẹ bọ̀ paṣo máa ń náwó náà ta ló pè é tájù paṣo àbí ta ló sọ mí mọ́ ibi kan sálòun náà ti bẹ̀rẹ̀ máa náwó ṣàràfà máa náwó mi máa ná kò dọ́dọ̀ ẹ̀mí o mi máa ná wàá gbá yìí jẹ́ kó dọ́dọ̀ mi lé mi tó wà pẹ̀lú mi jẹ́ káwọn ayé rí kó dọ́dọ̀ mi wọ́n pè hàn látẹ́bí ṣe àbí tílápè tí pàṣọ bá ti rí sí ó máa sọ kíni látẹ́bí ṣe kíni ẹjọ tí pàṣọ bá máa wí kí ló máa ń pè àrẹ̀mọ àrẹ̀mọ ta ni àrẹ̀mọ pàṣọ àrẹ̀mọ ta ni àrẹ̀mọ gàlá yẹn máa rẹ tán sọ wípé ó ń kọ́ pẹ̀lú náà yẹn wọ́n lè hàn bá wọ́n bá ti yọ òkèlè yẹn fọ́ èmi ò ní lọ́bẹ̀ yẹn ẹ àwọn ògùn ògbọ́ àjọ nígbàkẹ́ àdúrà o sọ̀rọ̀ wa ó fi lójú ṣé bàbá ti wá wà òkè tán àṣẹ̀màdé gbà ó pẹ́ àwọn ògbọ́ nígbàkẹ́ àdúrà o sọ̀rọ̀ wa ó fi lójú ẹ má wo táwọn bá ti wá wà òkè tán àwọn ògbọ́ nígbàkẹ́ òpẹ́ eléyìí ó ti wà tipẹ́ tipẹ́ láyé gbogbo gbàzọ̀gbàzọ̀ tó lọ sí sọ́lọ̀ gbàzọ̀ wọn àgbẹ̀ dúdú kódà wọn àgbẹ̀ púpọ̀ wọn ló ń gbé lọ ṣàgbé sùn lónìí ti sọ́pá wọn ló ń gbé lọ ṣàgbé sùn lónìí ti wọ́n o wọn ló ń gbé lọ ṣàgbé sùn lónìí ṣàgbé sùn ẹ ṣáà máa lọ bẹ́ẹ̀ ẹ sì máa lọ bẹ́ẹ̀ ẹ sì máa lọ bẹ́ẹ̀ àrùkùn sàyídì ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ tá a bá ń ṣe báyìí àwa tá a súnmọ́ pàṣọ mo ti sọ́ lágbo ṣẹ̀fẹ́ àlàó ọlọ́run ló bá wa ṣe bọ́ bá sọ fún mi pa ogun sílé inú mi láti dùn ní ìmísà ṣàkàbà ṣàkàbà ìyá ayébúlé ogun nítorí nítorí o mi ò jẹ bá wọn sí ibi ọdẹ ọdẹ ẹsẹ èèyàn tẹbi kan bá gbapò sílé òra mọ́tò inú mi láti dùn ní torí mò ń bónire yọ mò ń bónire dúpẹ́ ló jẹ́ kí n débi ló jẹ́ kí n dé san pios ẹ jẹ́ ká máa bónire yọ kéré yẹn lè tẹ̀ wá lọ. Ààrẹ mọ́ ṣàràfà adigun nǹkan kò ní sọ èmi ẹ̀ láéláé ó mọ̀ pé tó bá sàlómìn ni mi ò ní wó bẹ̀ tó bá sàlómìn ni mi ò ní débẹ̀ ṣùgbọ́n ààrẹ mọ́ ó dúró déédéé ọ̀rẹ́ mi ni fàdí mi ni bí pé tèmi ò jọ tààná tààná ò jọ tèmi ìṣọ̀lá ń tèmi ò jọ tọ́lá wàlíù tọ́lá ná ò jọ tọ́túnlá o. Èèyàn kúrómù. Ibi ó bá wẹ̀ ni ó gbé mi lọ Arógun Sàyídì tó yí pé mo máa gbé ẹ̀dẹ̀ bẹ̀ lọ́wọ́ kan. Arógun mo lè gbé ẹ̀dẹ̀ bẹ̀ lọ́wọ́ kan. Ohun tuntun nìyẹn ohun tí bá wa sí tó ń lọ nìyẹn ohun tuntun nìyẹn o bá a sì jọ̀wọ́ gbé mi lè bẹ̀ lọ́wọ́ kan. Ẹ mo lè gbé ẹ̀dẹ̀ bẹ̀ lọ́wọ́ kan. Ẹ jẹ́ tiẹ̀ ṣe báyìí. Èmi ò tẹ ẹ mọ̀ bóyá wọn ọjọ́ pàṣọ ń bẹ níbí. Kò sọ́wọ́n ti pàṣọ ń bí. Arógun ẹ̀yin ìjọ arógun lẹ̀ ń bẹ níbí kò sọ́wọ́n ọjọ́ pàṣọ ń bí. Tó yàtọ̀ bá bẹ níbí ẹ̀yin ìjọ pàṣọ ó yẹ ẹ̀jẹ̀ ká jọ rìn nínú ẹ̀mí orin. Níbo ó yẹ ẹ̀jẹ̀ ajọ tuntun ṣàtúntà ṣàtàlójó. Lájọ ìjọ kọ́ ni ìjọ ló ní ìjọ ìjà tuntun. Ọlọ́run tó ṣàgbà àádọ́tun. Fún mi a máa jẹ ọdún dandan. Ó sì lè dùn jù dandan. Ìwà lọ. Ó
ti mo pe wa bi o da e wa so fun se ke sajo o su obi mo ni o ma te lenu o so le kan olohun o lo be yen emi ko lo be yen ade won le kan so ba tun ba kan mi sa o Ebi la ma ko mo la bi mi ba su ma Owa wa le yin ran yen Waliu lo mo yen E wo o fe gbe mi sise emi o ni la bi to la e ti ba so o ya kara la salatu akoji sudana tu an lo mi to yi elu ko mi wa yi bi ata sari ti yo ni ya ga Ola wa tara bi o lo ri emi ko lo be yen itan baba gbe kan ga O ja ki ranti oga wa yen o ni mo le korin moju ti rin iso eyan o ba lana agaga to ja mo ke to tun le ta ni reke to n pe sumo mi te mi gan se furu kere emi ti mo lanu do to le mo mo gba o wa to wa japa gbadi mo ru mi pe wa le e so fun be e so pe maduro maroze o egugun lo le e o mo gbodo duro o re ni bala mi so mo de gbodo so wa Kini karamo gan wa ti o fe ma karamo mi ni emi gan karamo gan mo de ni tara mi so mo de godo so mare ni yo do kala oni daju pa kala ta do be karasi olo ta do be karasi egugun lo le omo godo duro orisa lo le omo godo ru se godi ti japa o ti japa godi ti japa ori opa o japa olo o japa ye egugun lo le omo godo duro ere ni tala mi so won de godo so iyo je o ba si so won le ri ese do o tu ti de o la le wu o la le wu o de pada o la le wu o tu pe de o pe de o la le wu o de pada o de pada o tu pe ti bi de Yeah, and no one for fere. Go kaye, kene. Koto mi no je, aje. Akimets. Aje. Akimets. Akimets. Agu, oja be da kini je. Wo, kodi da be ni to mi pi. Yepa. Wo, oka, kodi da be ni to mi pi. Loju yi. Ma ko le fun ha mami ami loju yin ma ra mo to fun baba mi sharama ami ko ni da ba ni to mi ko ni da ba ni to mi yo ba ya yin sharama yo ba ya yin sharama eyo lote wo so eyo lote mo yo ba ya yin sharama yo ba ya yin sharama ape mo gba o ko kaye nibo omo bohun ye gba ijoba lo le se Baasi, ohun lo le se. To ba tale baasi, a bi ede be lowo kan. Awa ti so, ai mo yoli buji. Lati gbo ise ki baaso koja. Awon ton se gauga nsi, won gba be koja laya riya. Omo adigun ja ba gbo ni mo fi so. Eh, baaso kere o. So akere. Ala yo kere o. Ah. Emi so lojo e. Ayojo la pe mo so lojo yen mi o ti e moruko be ibi ti mo wa nigbati mo fa se lo nsi mi to lori nkan to njanu o se lau lau o se bla bla lori stage ibi ti mo duro si ti mo to si mo je ko yen won pe are won le ma soro to leyin le gbon e
ẹyin la muru ẹ fọ ti emi o ran yin jẹ mi o ran gun ṣa ẹṣan la mi ṣaide ga o lohun níbì kan òun jẹun bẹ nípa tó mọ pé òun jẹun bẹ kí ló tó wá lọ́dọ̀ paṣo àwọn olórí burúkú alájẹtẹnubọlẹ ó jẹun níbì kan ó tún wá lórí stage paṣo ó tún wá ń janu adẹ̀wò èmi ní tèmi ìjọba mi ṣaide mu gara èmi lè sàn lẹ́yìn paṣo ó kéré kò kéré ó bíntín kò bíntín lẹ́yìn paṣo mo ti lọ sí country bíi mẹ́rin èyí tún bọ̀ lọ́nà dé wálé àwọn kan tún bọ̀ lọ́nà ṣẹ̀yìnbọ̀ tuntun ó tún bọ̀ lọ́nà ṣẹ̀yìnbọ̀ ó tún bọ̀ lọ́nà ṣẹ̀yìnbọ̀ ẹ ó máa janu ẹ máa kara kílẹ̀ wá ń wá kiri gan wọn ní bus stop ọgbẹ́ni jọ fẹmi lẹ́jọ oògùn nílé sọ̀rọ̀ jákèmí sọ tèmi torí èmi ò ní lọ ságbó wọn mo dúpẹ́ tí mo rí ẹnu gbà torí kì í ṣe gbogbo torí kì í ṣe gbogbo torí kì í ṣe gbogbo ènìyàn lórí àgbà mo dúpẹ́ tí mo rí ẹnu gbà mo dúpẹ́ tí mo rí ẹnu gbà torí kì í ṣe gbogbo ènìyàn lórí àgbà ká má parọ́ ibi tí wọ́n ti mọ fa àsùnmọ̀ ni wọ́n ti mọ ṣàárà fún ọ̀rọ̀ wàláì. Wọ́n jọmọ̀ wá ní torí pé àánú ni mo rí gbà kí máa ń ṣágbára òun ṣáàjì lókèrè ìṣe mímọ̀ ṣe. Àánú ni mo rí gbà kí máa ń ṣágbára òun ṣáàjì lókèrè ìṣe mímọ̀ ṣe. Ó sọ bẹ́ẹ̀ wọ́n mọ̀ lẹ́yìn bá àsùnmọ̀ gan ni o àrẹ̀mọ àdígun ṣàràfà àwọn tí wọ́n ń jànú yẹn wọ́n mọ ṣàràfà jù wọn lọ́hìn ṣọlá mi sọ ìdí ọ̀tọ́ mi ṣèyọ gánlá. Torí ẹ ló jẹ́ kí n máa dúpẹ́ ṣàràfà àwọn kan lólógó àná èmi àti ẹ lólógó èmi ọlọ́run ló mọ ológo ọ̀la bàbá ṣe mí lólogo ìgbà gbogbo àwọn kan lólogo àná èmi àti ẹ lólogo èmi ọlọ́run ló mọ ológo ọ̀la bàbá ṣe mí lólogo ìgbà gbogbo. Lọ́tíjà kì í sọ pé ìṣọ̀lá arógún màmá ṣàtúndé o òun ọlọ́lá dáhùn ló ń pa. Àrẹ̀mọ nínú ayé ọmọ èèyàn ṣàṣìwájú ó dá wa lórí gáyà méjì kan pẹ̀lú nùkọ́ ó sì òye wa ìmọ̀ ṣọ́kìrá wa ìmọ̀ ṣàkóra nínú ayé àmàrà la ìmọ̀ rẹ̀ pẹ̀lú àwọn tó sì túmọ̀ pẹ́ dá èmi àti ẹ̀mí oníyá la ìmọ̀ rẹ̀ ní gbogbo ìgbà lèmi ó máa dúpẹ́ àrẹ̀mọ eléré láwà lárógún. ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lè ní ẹ̀ṣẹ́ tí kẹ gbọ́ ẹ wo nǹkan kan ọlá máa ń pà nínú ẹbí ọ̀gá ńlá tá a fi jù wọ́n lọ tó o bá sọ pé o jà tẹ́bí ṣe ọ̀gá ńlá tó o bá morí kọ wọn á ti yẹyẹ tipẹ́tipẹ́ ó sọ pé mo jàre mọ ọgá ńlá àìmọye oníbùyì tó ti gbé mi yẹwò tó bá mi níbẹ̀ ìwú tẹ́mi fi jàre mọ nìyẹn tí wọ́n fi jẹ atẹ́bíṣe nìyẹn tó bá jẹ́ wọ́n wá wọn ọ̀bá ń bẹ̀ wọ́n lè sọ pé atẹ́bíṣe wo kòròfo irọ́ ni wọ́n ń bá wa níbẹ̀ ìṣàwọ́mi lẹ́mọ̀ ìyá ẹ̀dẹ́kúnlé lè jà wọ́n lẹ́yìn ọlọ́run ó jẹ́ pé wọ́n lè wọ́n lè bá àwa ti di ọmọ ńlá àti iṣẹ́ ẹ̀kọ́ náà wọ́n lè wọ́n lè wọ́n. Agogun èmi máa ń sọ mọ ń wíwọ́n lọ gbọ́ ò gbọ́njà pamọ́nu bọ́ bá pàdé ẹ wá ní kọ̀nà láti ní ìgbà fún wa àwa alágbó olóòrùn bí ọjà ìgbà pàdé lè rò ní. Agbẹ́d lẹ́jọ́ ìṣàlàyé mi ṣe kì í ṣe ìdáwó lẹ́jọ́ ìṣàlàyé mi ṣe ọ̀bù sọ pé kọ́ máa yọnu sí wa o kí ló dé tí mi ò ní já tábí ṣe ọ̀gá ńlá ó ń bẹ nílẹ̀ rẹ pátá ni o gbọ́ tí mo sọ pé ẹgbọ́n náà ẹni bá ti márùn-ún ẹ kò máa má dẹ̀ ẹ̀ sí o àrígbà fún o
ori wa ta le no be de lo ta le ti yeri yeri awala wa pe sa awala wa pe ma a o de mi jabo o po ibi ti mo ti da ta bi se ni ya tori mo kalagan oro be ti mo ni lati so ara be ti mo ni lati da eya ba mi jo bo gada e tu ma di si so ni wa oro be ti mo ni lati so ayin de bari si ta pelu poli ti ayin la o nigba to ja nigba yen odun yen de ti pe salafa wo se ja to nigba yen odun yen de se pe to won o sakoba fun wa si wa ide emi o so pe ko ni kaluku ma se joye to ba fe ate nigba de ate fuji sori ate ni joba orin ato gala ata pe si ate tuo accumulate ato mo yin to so pe alaye luwa lo won gbogbo egbogbo ẹgbọ yẹ ẹgbọ le dọrọ ogun mo ṣọọkì ọrọ ń bẹ tí mo ní láti sọ ọhún ara ń bẹ tí mo ní láti dá ohun ẹyà bá mi jọ pọ kẹdẹ ẹtùn máa lè sísọ orin wa ọrọ ń bẹ tí mo ní láti sọ mo sọ pé tí fújì bá dá sí mẹfà kìlọ ọkọ tiwa yàtọ sáwọn tó bọ lẹyìn tó jẹ tọhún bá kọrin lágbolú fímọ àkọkọ àwọn tó ká iléeṣẹ àwọn àdé máa bínú ẹni tó bá kọrin láàgó pàṣẹ nǹkan wọn lè jẹ kó ráyè dáàbò oṣù pamọ kí lè fẹ sọ fún jì ìdá rẹ sọ fún mi náà arógun sayidi ló sọrọ ìṣọlá adésínà ló kì í lọ tẹsí torí pé tá owó kan bá fa wàhálà ẹtẹ ti gbọ tí ó bá kẹsàn-án tí ó bá kẹsàn-án tí ó bá kẹsàn-án wàhálà kò ní dájẹ ṣẹlẹ mẹsàn tó kù ẹ ò ní wọn dọkùnrán lẹnìyàn tó ń jẹ ọnìyàn tó sì já sí pé ọlọrun ló mẹni tí ó ṣe tó ti dúró ọmọ àwọbẹṣẹ bàbá o ti fi bẹẹlí wí ìrànkàn dé ìkẹfà wàsákọ rárá àwọbẹṣẹ mọmọ o ti kúrò ní wí ìrànkàn dé ìkẹfà wàsákọ rárá o káṣọ ìwà táwọn nítorí ọlá arógún masa ọhún kìlọ ṣe ṣe rere torí ẹ mo tún wá sọ pé arógún mo à ń bú o atẹ́bíṣe mo à ń bú o mo lóyà sáwọn elders ìgbìyànjú náà tún pọ̀ o ṣùgbọ́n ká lè dé tẹ̀ka wa lè jẹ o àtúnṣúmọ̀ ọlọ́lẹ́hùn tún gbà fún bàṣẹ súnmọ́ wọn tún mú wa ní ọ̀dà ìyáni ìṣàgbéjẹ mọ́ wọn káwọn tó bá òkè ṣe kí ló dé agumet wá bá mi ṣẹ́gun wọn ta mi òkè ló wà àwọn kò là kò di àríṣe àrẹmọ wá dá mi lóhùn wá dúnra àmì ò gbà pé mọ pé wá àtẹbíṣe wá bá mi ṣẹ́gun wọn ta mi àwọn kò là kò di àríṣe wá dá mi lóhùn wá dúnra yorùbá gbà pé mọ pé wá kó tó débi lẹ́ẹ̀kan ìṣòro lámì sá ibè mo ti sọ wọ́n kọrin wọn wọ́n sọ̀rọ̀ wọn wọ́n ní wọ́n lọ tó síbi kan àwọn ò tó síbi kan ń tà wọn mo ní bẹ́ẹ̀ ṣe tó síbi kan ẹ̀ tómi. ìgbà yẹn bá a ṣe yíwárá àríyá ló ti máa ń ṣeré aláwo mi ìṣúlẹ̀ màláìkà kan ló jẹ́ tẹ́lẹ̀ ṣúlẹ̀ tẹ̀kọ̀yé ló ń jẹ́ tẹ̀kọ̀yé mi ìṣúlẹ̀ ló ń jẹ́ ẹ̀pọ̀ mi aláwo máa láka nígbà yẹn ìbá fọlọ́hún o ṣílẹ̀ làláhùn ìbá fọlọ́hún o aláìkú ṣúlẹ̀ ìbá fọlọ́hún o èṣù lè mọ̀ lọ ní aláwọ̀ èrè máa lọ lọ́dọ̀ lọ́jọ́ kan ìrìnbọn rádìo òde ṣúlẹ̀ mọ̀ nà mo jẹ́ dòdò ṣúlẹ̀ mọ̀ nà máa fọwọ́ dòdò kọ̀mọ̀ ní dòdò ní dòdò. ìyálò bẹ́ẹ̀ ètò fújì àtàwọn ọ̀rìn ìṣúlẹ̀ nígbà tó máa jáde láríyá ohun tó ń lò nígbà yẹn ohun alani musibahu ní ọmọ kékeré lápáwẹ̀wẹ̀ lò nígbà yẹn alájẹ ìṣúlẹ̀ mọ́lọ́mí àdìo ó ṣojú àwa ẹ̀yà ní abá àkúlẹ̀ jáda ọ̀kúlẹ̀ tó kọ̀ bàtà ń sọ yìí oṣù kásá yìí ni ìyá ọmọ ńlá omi alájẹkùnlẹ̀ nígbà yẹn ẹ̀yà ajẹkùnlẹ̀ ló dúró sí ọmọ tó ń bàbà sí fa nígbà yẹn sọ ni tí a máa ń ní kọlọ ń bọ̀ ń kẹ
ajani jago ehodu ba wa sire abakoni mi bayo to joju ehun ko ki se yin mi ori mi nigba ti sai don bi ma ke jade oju ba sai lo so pe o so pe to ba ji mi lo mi kan mo le ji mi lopo lo ota o le pa gogo agogo pa gogo ota lo ma bele agogo ma gogo ota lo ma bele agogo je mi ma do adu go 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 adu go de mi ma do titi aye aye adu go de mi ma do agu o lu ti ba so mo gbadun gogo ba yen paso paso o ti wa loke ti gba ti pa olohun gogo pa tan so yin ti paso ba play ni waju le ti wa awo le de be ni gba yen won le ri wa ni be ni gba yen ati ra so ri bo ti ra to ke ti le ri bo fe lo wo paso ma ji bola Oh, I mean, one of the jabos in who got that blue. Little go by, travel at you. I want Algo, a long watch. That's why you put your father, the blue. A market, the red, the blue. A band, the blue. I want to put it on Benny Bella. What do you tell that? Tell that. Love him, go put it. Oh, love him, go put it. I'm about to go down the blue. Pass it. Yes. I say. Ibi ẹgbẹ́ fújì lọ lójú ńlá yìí tí ni mo ṣe o arógún bẹ níbi tí lò ṣe ẹ wo tí ń bá fẹ́ lọ sàbújá bọ́ pè mí lélẹ́rẹ́ làbújá ẹ wo máa wọ́ mọ́tò lọ ní kúlẹ̀ sàrẹ́pà òkúlẹ̀ àmọ́ báwa sí ló tọ́pọ̀ ẹ̀ dé kúlẹ̀ mo ti wọ fáìtì o ajọ́ lọ sí dubai alọ́sà nàìjíríà yìí jẹun bá a sí ọwọ́ mi rẹ̀ sára ìlú pásó. Kò sọ̀wọ́ mi ní ìdí àbò sí o ìjà kele ìjà kele mẹ́. Gbogbo ìtọ́ sọ yẹn o ṣe oko àtàárọ̀ èmi ò tí ẹ mẹ́ni kankan. Torí láti bẹ̀rẹ̀ ayé mi ò ta sẹ́ni kankan. Mi ò ráyé ẹni kankan. Torí mo dá dúró ọkàn mi balẹ̀ dáadáa ni. Wọ́n bá ṣe bákan, wọ́n bá ṣe kankan, kò káyé. Torí ẹ ẹni bá ta sí mi máa ta sí. Tó bá rí mi fi máa rí ẹ fín. Torí ẹ ló jẹ́ kí n dúró sẹ́yìn pàṣọ. Torí ibi tó wù mí nìyẹn. Ní ìdẹ̀ lè kúrò láéláé. Tí bá máa kúrò òun máa dá dúró. Mi ò lè tẹ̀lé ẹ ní bọ́dì mọ́ láyé. Torí ẹ àrò yẹ ò kágbọ̀n. Kí ni ìfẹ́ fi àrò yẹ ṣe ná? Tóbi kẹ́lẹ́kẹ́jọ ìṣọ̀lá ọ̀láyé àbájọ́. Ìṣọ̀lá sáyé di ìlọ̀lù yóò fún ẹ̀sà tí mo lórí ní lọ́wọ́dẹ. Ìsango ológun stéètì pátápátá àjíṣe bí sáyé di ìlà ò máa rí. Ìṣọ̀lá ní ṣe bí ẹni gbọ̀ngàn. Ibi tó ti máa mọ̀ wọ́rùn mi, wọ́wọ́ mi, wẹ́sẹ̀ mi, wẹ́sẹ̀ mi, kò kí ń ṣe kọ̀tàngúà. Kò kí ń ṣe Igbo made. Ó ṣáàrí ọ̀gá kan sọ nígbà tí mo dé. Orin arógun atẹ́fíṣe òǹṣe shopping. Mo rí ẹ̀ òǹṣe shopping. Ó rà tọ́ gábọ̀. Bó ṣe kékeré kan òun wò wípé tó bá fọ̀gà ọ̀gá ò ní fẹ́ gbà. Oúnjẹ ọmọ ni mo ní aláyẹ̀ má ṣe bínú. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ̀ rárá. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ̀ rárá. Ṣé o mọ̀ pé ohun tó sọ yẹn? Kò sógun ní sango. Olóyin tó bá fẹ́ jáde ní musi, ogun bẹ ní musi, ìjà ọ̀rọ̀ àyè àdékúnlé. Ogun tó bẹ ní musi, ó lé. Kò sógun ní sango. Gbogbo ìgbà yẹn arógun kò sógun ní sango. Ọlọ́run ló bẹ̀ ṣe ní musi. Ogun wà ní musi nígbà yẹn. Ogun tó wà ní sango, àwa mọ̀. Ní gbogbo ìgbà yẹn, nígbà tá a la wọ́n ṣe fi hù ké jáde pòun lọ́gbẹ́ olórin. Ní gbogbo sango, àtàdéje lọ́tún wá ń gbé musa bá ìyá àdékúnlé. Ogun tó bẹ ní musi yapa gan. Ìsàmì náà jò ẹ wò ẹlò ẹ wò. Ẹlò ẹlò ẹlò. Ẹ̀rí bó ní sọkúsọ lọ́rẹ́ mi. Ogun tó ń bẹ musi. Ogun yàda yóò bẹ ni. Àbórí ẹ ò pé. Ogun tó ń bẹ lógun state. Ìyá ẹ tó bá sáré wá wá sáré padà. Ṣé kò dórí state? Kó má rórí ìkọ́ni. Àbí kó máa sọ kátikati. Àbí kó sọ ẹ̀dọ̀ lọ́tí. Àbí kò sọ ènìyàn mọ̀ yàn má. Ogun ìbò, ogun ọ̀fẹ́. Ó yàtọ̀ sí pé kó o dórí stéèjì. Kẹ̀jẹ́ máa já bọ́. Èwo la fẹ́ sọ mbẹ̀ tí n bá dórí stéèjì? Mo ti lọ ṣeré rí olórí ẹbí ńkọ́. Wọ́n ti torí sẹ́ kalẹ̀. Ìkan bá dé. Arógun, máìkì tuntun ló lo ní.
lo ba di mu olaun orinu mi o de rankan mi mi o le korin maju ohun ha patapata o se o soju e mi o le so ah pelu rise juga olaun wallahi talai ki lo n be ni mu si yada yo be awon mo ta lasan bi lo le to fi ri e mu se bi baba lawo ni wo ko je ko ri e mu iwa baba lawo iwa to n dewe to n jegbo emi ti mi ni nkankan won de wa ri e mu ah ma se be mo ani ti o lo ko ki nde o aye wa ori e o ti pe o le mi baba lawo so baba lawo mi ni abobo pe le ni mo fọ ọlọrun fúnra mo fọ ọlọrun títa ilé mi ò lẹnìkan lẹyìn yan ọlọrun ẹgbọn mi mọ wípé ọlọrun ni mo gbójúlé ni mo sì gbẹkẹlé tó bá dẹnu lé mi ìṣòro mi ṣáìdì ọhún ò lè bá nkankan àwọn tó tẹlé mi wọn mọ níbi tó jẹ pé ọlọrun tí ó kì í mọtí tí ó kì í fagbó tí ó kì í mú sìgá tó bá jẹrọ ọlọrun tó bá jẹrọ ní gbangba kó o táṣírí mi mi ò kì í mọ tó bá kí mọtí tó kì í mugbó tó mú sìgá wàá ṣáà máa mú yàn tó bá jẹ tọyàn ọlọrun fi yẹn rán mi ọlọrun fi yẹn rán mi mo mọ yẹn ń ṣe torí pé o ò mutí o ò mú sìgá o ò fagbó kí ló wá ṣe láyé kí ló wá ṣe láyé yé kí ló wá ṣe láyé yé ẹyin tèmi gbágbá ń gbádùn yé jòrè wà wá ká fi gbádùn ṣááyọ ẹyin boys ẹ máa fi gbádùn ṣááyọ yé pa ìṣọlá arógún fàǹfàǹsà. Hello viewers, my name is Omodolapo Abike Oke. I'm the CEO of Jedi Awele, my lovers home and abroad. Please kindly subscribe to Acme TV. It's the best, boom, where you can always get your OMB rockers like me. Thank you, bye. I love you. Awesome.